وقال ربكم ادعوني أستجب لكم. مددنا إليك أيدينا مددنا إليك أيدينا أياما تجيب السائلين ومن دعاك فآمنا بفضلك في رجانا وكن فيكون ليس لنا سواك وأحسن ظننا بك مستقيما بدينك دائما حتى لقاك وهب لي كمالنا وهب لي كمالنا تكشي إلهي مؤسس جمعنا دوما رضاك وكن عونا له ولوالديه وكل شيوخه بمدى علاك وكن معنا جميع عضو قران ووحد شملنا بك في علاك ووحد شملنا بك في علاك الفاتحة. أعوذ بالله من الشيطان الرجيم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم وبه نستعين. ربي زدني علما ربي زدني علما ربي زدني علما. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. نعم لكن كيس غير ابن يلي ابن الا دو اتي ولا حول ولا قوه الا بالله ولا حول ولا قوه الا بالله العلي العظيم. اللهم صل وسلم وبارك وارحم وترحم على سيدنا ومولانا محمد نور الدارين وروح الكونين ووارث الثقلين وعلى آله وأصحابه حق قدره ومقداره العظيم. السلام عليكم ورحمة الله وبركاته. أدوبني أتولوا أواي صلوم أوا بولوم كل لدو الشيطان يعني يكون يبي يعني تي ألوم تليتنا سيكاتي أنو يروك ألوم أبا عليك ولا أبا جكيه أبا سكيل آخره أدوبي فون فون ولا نوري وا تكو في باكاندا دولوري وا أيدا يتام بيرني تبي يتوي بيا تي بيري تفنشي ولا نكبر بيا واسيا يوبي كبر يواسيا يين
أترك يا أترك ما سأجي أن محمد صلى الله عليه وسلم أن يطلع الله سوى تسجد سيولون بين بيتك ويقو شكو شكوكم إلي إنا أتوني كتات ما أترك يا تكفون كنا بلو موتي بولا سكي كاشي أمولا إيتو سينا بي بالأمانة أجيسة كشي يقو كفيكم أتوكا ما سوى كما أترك يا تكفون كاتوا كي أباتو دواتو أباتو دوا oton apa wala se pe ki a ma se be iki olohun iyonu olohun ige olohun komo dulu lana muhammad ko kare awon ara le awon ebi awon olugbalugba awon olutele lana re titi jojo alkiyama ko ka gbogbo ojo annabi alaafia olohun ibukun olohun ori ajenje tara kuma ben kankan wa gbe akira pe aku akoko ati bi ojo ojo sere ni ibi kankan ti a wa baba wa afagba baba wa alaji agba awon obi won awon iyawo won awon ọmọ won àwọn alábàlùgbà àwọn aládójì wọn a máa lọ kò sí tí ó ṣe ọ pẹ̀lú ògo ọlọ́run àfi ọlọ́kàn balẹ̀ ajáná sí inú wọn arọ́wà sí inú wọn ọmọ bíbí inú wọn ọmọ akéwu inú wọn tí wọ́n dúró ti bàbá nígbà tí nǹkan le ọlọ́run ọmọ yejú wọn ti ń bẹ wájú rẹ ó gba ọmọ akéwu ojúlé àtọmọ kí wọ́n ẹ̀bùrú ọlọ́run àwọn tó kúnlẹ̀ gba kí wọ́n wájú bàbá àwọn tó gbé ní wàásílẹ̀ àwọn ti kọ́ tiwọn àwọn tí ò délé kéwu súnmọ́ra tí ò dé wàásí kani bi ka na bi ka yoju olohun ma yoju gbogbo won enu ke lodo ma ke won ba ni ke won ba ni ge won ba ni yo nu so ba ni gbagbo won baba alaji agba ti won be la ni wa le ni agbaye gbanu agbadun gbaye olohun ba ni se ni orun fun wa atagba ti gba won olohun da ko meje ta ko dojuru me ba ni da gbogbo atawon ati gbogbo awon ti won di aye na mu àpadà sí ibú ó kéré àpadà sí ibú ó pọ̀ ní ó kéré ní ó tóbi ní ọlọ́dákùn mọ́jọ ó yànnà ọ̀dọ́ wọn ilé aláàgbájì ọlọ́mọ́jọ ó bàjẹ́ láéláé ọ̀là amínà àwọn tí wọ́n bí ẹnì kọ̀ọ̀kan wá tí wọ́n bí wájú ọlọ́run látòrí bàbá wọn mọ́tò kìí ṣe àgbà títà náà ó fi kárí gbogbo àwọn àgbàlagbà tá a máa tọrọ fún torí àkókò ọlọ́mọ ọlọ́run bá ní sọ wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ àti gbogbo àwọn jẹ̀mọ́ àwọn tá a máa ń tọrọ fún pátá àtàwọn àfáà ní òlù káàkiri ilẹ̀ yorùbá káàkiri gbogbo ayé ìfìdódà àwọn àfáà wa lásì àríní àyínà ọlọ́run dákun àgbáyé gbádùn àgbádùn gbáyé bá ní ṣe fún wọn àtàgbà àti gba wọn májìká kan ojoojúmọ́ ń bẹ̀ àlùfáà mi fadilati sheikh abdulrasaq salahuddin sa baale hafiz rahimahullah wa rahmahu ọlọ́run bá ní sọ wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́ wọn dà wọn gírígírí àtàwọ àtọmẹnu bí àtàwọ àtàràbí àtàwọ tí wọn bí pọ mọ wọn ọlọrun dákun mọ fi kankan dààmú wọn bẹ àwọn tí wọn bí wọn bẹ wájú ọlọrun bá ní kẹ wọn bá ní gẹ wọn bisimilahi kulhu allah inna atayna náà akira wa ní alẹ́ yìí pé a kó àsìkò yìí akí àwọn àlùfáà wa tí wọ́n ti wà pẹ̀lú wa lórí ètò àṣeéfinna alimisba alifaruki ọláwùtí àfáà wa àgbàánu ara àwọn fèrè di ásẹ́ àrínà àwọn tó kéwú tọ́ tọ́ yanrantí tí wọ́n sì sí ké nǹkan àwọn tí ò ní yọ kóńdó ti àdísì ànábì àwọn nù ọlọ́mba ni dúpọ́ lọ́dọ̀ yìí kọ́ba ní sanyẹ́ sàdáadáa àlùfáà wa kazeem abiodun nuraini ẹ̀ka bọ̀ sórí ètò àgbègbè àwọn tí ó tún máa jẹ́ ìwà náà ní alẹ́ yìí tí ra wa tí àjọ fi nájú náà ni ẹ̀rí pé a máa ń sọ a sì máa ń se ń fàárí ó tún fàárí fún wa pé èrò kan nínú prógáàmù wa àwọn èèyàn ní wò ó àwọn àfáà wa wọ́n ń bá wa lọ lórí ètò ìdákan wa tó ń fàsìkò yìí sọ bí a sì máa ń sọ náà ni alikama alulilai bí ó kọ bàbá wa alájí àgbà ọlọ́mbanikẹ́ wọn ọlọ́run ìtọ́ba kù díẹ̀ káàtó ẹ̀dákan ẹ̀pẹ̀ wá sá kíyèsí kẹ̀dẹ́kẹ́ àtẹ̀tẹ̀mà ilẹ̀kùn àkíyèsí tiwa ó sílẹ̀ ní gbogbo ìgbà a ó sí àkọ́ a ṣeré lọ́dà bàbá alẹ́jẹ́ àgbà kódà nígbà tá a tún dọ́dọ̀ azẹ́ àrí a rí kí wọ́n pa kíyèsí yàn sí àléébù kìí ṣe àléébù ní ọ̀rọ̀ lọ́dà àwọn ẹlẹ́kọ̀ọ́ àwọn tó dé lẹ́kọ̀ọ́ so irú wọn lẹ́ẹ̀máa rí tí ó máa tẹnu bá àwọn sahaba nde muhammad tí ó máa tẹnu bá àwọn salaf sọ́lẹ̀ bẹ́ẹ̀ nìkan bá wá sọ̀rọ̀ tọ́wọ́ pẹ̀lú wọn láti pé nǹkan tẹ́sọ yọ̀ọ̀dá àwọn ọmọ kí wọ́n wàá jáde wọ́n máa pariwo pé wọ́n bú àfa àwọn
abi won bu baba won abi won bu oga won se awon ti oga ti nbu aba won ti afa yin bu aba won ti baba yin bu tori en ti nbu an en ti nbu an nabi ti nbu sahaba nabi tabi ti fenu so won bi o se da baba nikan ni oje omo nikan ni oje afa nikan ni oje ki wa si nigeria nikan ni wa nigeria nikan ko nikan yi wa o kari aye ni awon ti nkan oye be po ke se pe nigeria ni ama lodo tawa ni ayin eto nbe awon alfa wa misbahuddin alfaruqi alauti habizakum allah wa ma jaro mi fun ti mo fe so itori bi won ba paro afa mi mahdubi ko pa lodo nti oja ri maulana shuaib ahmad alirefi aladabi anatu alore to ni aleyi awon ti oja minu awon ti awon ma si aritara mu baba wa faruq alauti olo ba se pele pele bi afa kan ba so ku so ni odo wa ni masari ta wa yi kuda ba jo masari ta ba ni certificate asari ya ma si certificate yan pe certificate number ba ita kun lagbaja a withdraw re bi pe tin so ku so sugbon nigeria la ti re a de ti so ro injo ni ati pe yan baba alakesi ka to gbo nu eto na be sari ni oro yi asukut anil haq kama da kan pa ododo ma ba nkan je nkan se ni da wa la le nigeria anybody to ba ti jade to ba ti so nkan kan ti o besin mo eyi agbalagba e ma dake a ambula fe bi si man hadatha fiha murina hada ma laysa minhu fa huwa radd kullu yukhadh minhu wa yurad illa sahib hada alqabr bu ba won kan ambula fe bi si imam malik ni o wa ni rawda annab muhammad sallallahu alaihi wasallam ni madina en ba won do so lo njo kan o ba so fun ke e wa o nti mo so yi anybody lo le so to ba so ta ko ko koro re je ko se to poja ko ko oro re je wallahi ko silaye ko sunto do ko da be kini ka ta lo ta ni wo to le koro re je awon salafu salih te ba se fatwa kan se ba to wuri te ami te ba to ju to ju won to te ra tabi en to ke ju won fatwa de se won da won bo ta won se wo si ton so tabi won so ko ya won yen boya won gbo won yi wo si bota wo si ton kan so so ama nigeria ti kan kupita fa kan ma tin soro adega to ba jo ma fa nla pe awon to bi lo ko dada apejuwe e je ma kojuwe wa kotu koti ti mo wi na ene kan lo sa bi mi o ko ti mo si nje omo to kise omo to kise ni ki mo ni o ko to gbaju mo nle yoruba na ni omo to kise afa omo to kise kẹ́nì kan àtòrí kí mo sọ pé ọmọ ẹ má bá wí ọmọ àbá ìmọ̀ ẹ̀mọ́ ìdìbò ni táà ní ìmọ̀ ẹ̀mọ́ ìdìbò wọn adúlọ lọ́hùn ìmọ̀ ẹ̀mọ́ ìdìbò tí ó dàlù kí á mọ̀ tí ó sá lọ fún mi yà á mọ̀ yẹ fẹ́ràn olùmọ̀ rẹ̀ ìmín àkéhè wọ́n ó mi híwá àbí híwá sọ àbátí híwá bá ní ìlú kó lè mú ẹ̀yà ọmọ ẹ̀ tẹba wo ti wọn mọ lára láyé tẹ torí pọ máa fá gba ọmọ ìmọ̀ọ́mọ́ àgbà ìdìbò ni wọn wá ń sọ kùtùkùtù ń pa ìṣẹ́ wá dákẹ́ ẹran tí àwọn tí ó sọ̀rọ̀ lára rẹ̀ ẹ mọ̀ jẹ́ ká wo pẹ́ẹ́nì kan sọ tí ó dáa afáwa misbahuddin alfaruqi ọláwùtí àwọn ni mo kí tí mo fi lọ́ọ́bẹ̀ wọn àti afáwa shuaib afáwa mahbubi àwọn ọmọ azia rino àwọn ọmọ tazia rino tí wọ́n sì máa ń tí wọ́n ké tí wọ́n máa ń tí wọ́n sọ látòlẹ́ àfáàwà misbahuddin alfaruqi ó fi káàdì gbogbo àwọn xèrè díẹ̀ sí àti mẹ́lẹ́ ọlọ́run jẹ́ kẹ́ ẹ̀ máa padà síbú ọlọ́ apá àwọn èèyàn sáà mi dáadáa ọlọ́ amínà ní alẹ́ yìí àtikẹ́ àfáàwà mahbub hamza abdulrahim àtikẹ́ àfáàwà wọn káàbọ̀ sórí ètò àtikẹ́ àfáàwà shuaib àtikẹ́ àfáàwà kazeem abiodun nurain ọlọ́run bá ń ṣe dáadáa fún yín àti gbogbo àwọn tí wọn jọ yín wá ní alẹ́ yìí hadisi khalqo ẹlẹ́kẹrìndínlógún oni awaye alhalqatu sadisa ashara alqo part 16 la wa no episode 1 ti ambalo nipa otira tawdihu alahkam min bulugul marami hadisi ti afẹ kanbe ni ni hadisi eleko kadiloko ati hadisi ogun laka elafẹ nina nle eni tori mejeji oni ba se pelu ara won so ara nkan ta ma sonu hadisa nabi muhammad oni di kenya ọmọ kenya ọ wa ijumọ idada tori na si fuwa masufu nbẹnu hadisi nabi si nbẹnu alquran awọn hadisi mi o tẹ ko ti saju tẹ pa hadisi mi tẹle tọ pe itọ tẹle yọ ma sọ yọ ma pati
takokore omi sun te ki meteji na ni o tun wa ni o tun ni hukumu re te ko kumo lo si ni pare kikire o ni pare ti o ma bebe so nbe na hadith na bi o si wa na alquran hadith ya fe ka ni ale yi to je hadith ele ko kadologun o na ni hadith ti alfa wa fa'alaba al-husayniyi to gba wa afa wa fa'alaba al-husayniyi al-husayniyi ti won gba wa oni afa ka ni ale yi ati hadith ti afa wa imran abu husayni husayni sodi ni kese ti sin o husayni ti sodi ni o ti won gba wa rabbi allah ta'ala anu kolo ko ba ni onu sin o hadith mi di la fe gbe yewo ni ale bi e ba ti tenu bo ni sa ri pe yo wo dabi le ti elomi yo dabi pe abadi se ta quran wa ara ko kan lo ni idajo re بسم الله الرحمن الرحيم وأن أبي ثعلب الحسيني رضي الله تعالى عنه قلم بن جنسي أفا وثعلب الحسيني قال وصف ما بين نور وواني أديسي أديسي كتوكوني إنو أديسي توكوني واتي يو لاتي يو أديسي وا سو كي كما با ما بيح أديسي نكول بان لبو نسوا كي إنو أديسي توكوني واتي يو أديسي وا أني قلت يا رسول الله mọ́wọ́ sọ báyìí pé ìwà ndá muhammad ìwọ́n sí ọlọ́run iná bí ardi kaumin ahali kitab ilẹ̀ ibi tá a wà yìí à ń bẹ nílẹ̀ kan à ń bẹ níbi kan ìlú kan tó jẹ́ pé àwọn alùlù kitab ló wà ń bẹ àwọn tá a pè lálùlù kitab náà àwọn àjọ anabi musa àti àwọn àjọ anabi isa àwọn ni a máa ń pè ní alùlù kitab tó ó ní ìwà ndá muhammad à ń bẹ ní ilẹ̀ kan tọ́jẹ́ ilé àwọn tá a fún ní tẹ́rà àwọn alùlù kitaabi ó ní àfààní àkọlù fi àníyàn tó hìn sí alimafabọ́ wọn jẹun tàbí ká fi ṣe ìmọ́tótó ẹni pé sá alimafabọ́ wọn jẹun àbí ká fi ṣe ìmọ́tótó adá muhammad sallallahu alaihi wasallam ọwọ́ ń dá oníbìrì lóhùn pé kọ́l adábìrì ńlá tá a kọlù fi hà ẹ má fàbọ̀ wọn jẹun ẹ má fàbọ̀ wọn jẹun ilẹ̀ alẹ́ tẹ́jújú ràìrọ́hà àfi tẹ́ ẹ bá rí omi ìmọ̀lókù tẹ́ẹ̀rí tọ́já tẹ́ẹ̀rí abọ́ mi dojú abọ́ náà lọ inú àdísì mi gbé wá pé ilẹ̀ anlá àti ìrìwáyà kan gbé wá pé ilẹ̀ anlá tẹ́jújú ràìrọ́hà àti ìrìwáyà kan gbé wá pé ilẹ̀ alẹ́ tẹ́jújú ràìrọ́hà méjèèjì náà ni àdísì tó sọ yìí alábi ni tẹ́ ẹ bá wá rí mi tó ẹ pò nìkan náà lẹ́rí fákòsòló ha ẹ fọkọ́ máa dáadáa wákò ló fi ha ẹ máa jẹun níbẹ̀ láti pé tá a bá jẹun níbẹ̀ alẹ́ tó láti fi ṣe àlùwàlá mútàfàkùnà alẹ́ yìí àdìsí àbá wa buhari àti muslim wọn gbà wá ẹni tá a bá ti ní mútàfàkùnà alẹ́ yìí nù lọ́dọ̀ àwọn ní àdìsí ń jásí pé wà buhari àti muslim wọn ọ̀pàpọ̀ lọ́dọ̀ wọn bá kan náà ni àwọn buhari àti muslim ni wọn torí pé àwọn islahat kan bẹ islahat alhadith àwọn tó yẹ pé alhadith ni wọn ti ma nǹkan islahat wọn bẹ gẹgẹ bí àwọn onísùlù fíkì bí wọn ti ní àwọn islahat tí wọn àtàwọn onífíkì náà ní islahat wọn bẹẹ làwọn olùgbà ní ẹrí ọba wọn pè dọlábà zaidu amuru njọ títí ń jà amuru tí ìwé ni zaidu rí àràkọ ìdá àwọn kanu tó yẹ pé àwọn kanu tó yẹ pé ó ti wà ní ètò tó bá ti wẹ́pọ̀ pé islahat ilé yòó tàwọn ní hadith ni tó bá ti ní mutafa kún alẹ́ yìí ní dáa pé sahihu buhari àti muslimu wọn panu pọ̀ lórí hadith tá à ń sọ pé déédéé bákan náà lórí lọ́dọ̀ wọn kò sí apá ẹnu ní ibẹ̀ tàbí tó bá ní ashaykhani ìyẹn ni pé buhari àti muslim kò náà ni wọn ń tọ́ka sí ní àárín yìí hadith tá a kà yìí mutafa kún alẹ́ yìí buhari àti muslim ọ̀pọ̀ lọ́dọ̀ wọn nínú hadith tá a kà yìí náà ẹ jẹ́ kí n mú hadith kejì wá kí n wá lè ṣe tahlilu rẹ̀ papọ̀ ní ọ̀kọ̀ọ̀kan ẹ jẹ́ kọ́kọ́ ka hadith ẹlẹ́kejì lẹ́fìrí pé téèyàn bá gbọ́ hadith ẹlẹ́kejì èèyàn àmọ́ rò pé ṣé kò yapa sí àkọ́kọ́ yìí hadith àkọ́kọ́ yìí ń sọ fún wa pé ànábì ní ká máa fi abọ́ àwọn ahlul kitab jẹun àwọn ọmọlẹ́yìn jésù tàbí àwọn ọmọlẹ́yìn kristẹni afẹ́ kẹ́ ọ̀ndẹ́sítàndì wa dáadáa ẹ̀dákun tó lẹ́yìn tẹ́ẹ̀bà gé ọ̀rọ̀ kẹ́ ẹ gé dáadáa o pé wọ́n tí kristẹni dábùrò bá rẹ̀ kọ́ ọmọ bá sọ̀tá o tàbí oní kristẹni ní lábùrò ìyá kọ́ ọba sọ̀tá o ẹ má sì wá gbọ́ ọ̀rọ̀ ẹ̀sìn lélẹ́yìí o ànábì ní ẹnìkan ní bí ànábì muhammad ní rìsìlọ́lọ́ sẹ́lẹ̀m abi ṣáàlẹ̀bà lùfẹ́yìnìyì oní bí ànábì léèrè pé oní iná bí ardi kaumin ahlul kitab
awa nilu awon ta fun ni tira awon jo Musa ati Isa awon jo Musa ati jo Jesus so alayhi wassalatu wassalam olon ba ni ka be je tori awa muslimi ti o ba muslimi ti o ba gba Jesus bo ti o gba Musa bo ti o gba Abraham bo ko kin se muslimi gidi o da da ni ki muslimi ba gba awon ti Olorun ran se bo to abi salem in wa so pe abi salem in wa so ba pe an be ni ilu to je pe awon Christian ati Jews na be ni be afana akul bi fi aniyatim salima fabo won jeun aledu wa fole se pe la takulu fiha ehma jeun wa bo won illa alla tajidu ghayraha afita ibada bo mi ma de po ti wa kala gida to wa das pe kodi abi condition te wa ni pe ri abo mi to ju abo won na lo fadsuluha efo ko mo daada wa kulu minha leyin re ke ma jeun ni be muttafaqun alayhi hadith akoko nu amọ wa so awon kan kan nu hadith ta fi se sharu re hadith ele keji to ja hadith 20 ninu tira ta odiful ahkam ti an kai maulana ash-sheikh usman jarullah ala won ifiri jazi arimi tonu azi arimi ni prolo topo e da pe eyan fa asin bo aso le yin ifiri jazi arimi nigeria o oro nbo a fe challenge yin o abe challenge yen dakun challenges kan bo ta gbe fun gbo yen kiri jazi ari limada taskutuna an alhaq limada kinu le ti gbo yin dake te ro to to so tawon yen sa be sa won sa bi anabi lada je fe no sa won kaaki ti won do re sin je oro ja gbo meme e ma dake na o e da fe ma dake yin kiri jazi ari o oni koloro ti eyin asaju yin sadati wa eni binu an bo wa challenge yin jokan ibere no wa ibere wa nurse ni pe kilo lite dake kilo lite dake npa lo lute je te ja me ja ma guru yin e po nle o ma se ari po ju gbogbo omo gbogbo enu mo fi pe gbogbo le laruba yo ku patapata o ma se ari lopo ju na to je khireji kilo lite gbogbo adake lo to awo sa a lo bi tan tin fun wa lowo ama ibi ti ma wa lawa o e de gbogbo ayo ye ko ko ye gbogbo Nigeria ke ibi ti ma wa nla wa ke se bi to wo ko lawa lo eba lo mazi ari to ba dele abi to ba to ni wazi ari wallahi tori owo ko fuwa wallahi tori olon ni ami mi oni so pe awon kan lo bi kan tori owo on kan lo ko ma bi ti ba nlo na hadith ele keji ni pe eti afawa Imran afawa jarulan mu finu ki o ke ma binu mo ki alfawa badnos kabiru babo ma toto babo ma toto baba ma toto ku ewo ma awon jema wa ni alkafu lon ko ba pe mi na وعن عمران لا تدافع وعمران بن حسين وما حسيني رضي الله تعالى عنهما اتي بابا اتوما قلن بان يونسي اهو مجيجي واني ان النبي صلى الله عليه وسلم النبي انجوكا واصحابه اتاوا صحاباري توضوه من مزادة امرأة مشركة wọ́n sàdù aládọ́ kan nínú kòndóró omi mazada kòndóró ẹ̀rí mazada kòndóró omi ẹ̀wọ́n tí ọba gbọ́ ìrìnà rẹ̀ tó di ìrìnà mọ́ pé kòndóró wọ́n máa pè ní alẹ́ mazada tù wọ́n sì máa pè ní àgé alẹ́lò mazada fún àgé alẹ́lò fún kòndóró so àwọn kìí àwọn mí sì máa lo mazada wọ́n máa lò fún dùùrù tí wọ́n fi fa omi nínú kànga ṣùgbọ́n èyí tó gbajúmọ̀ náà ni kí mazada kòndóró omi pé nti ama bomi si bi komo mo lo sku ka bomi sinu ike konduru ka fun won le ma pe ni kan mi ni bomi ama yoruba to fi ye mi ni mo onu bi salaye yi won ni ala muhammad sallallahu alaihi wasallam o wa ta won sahaba re jokan won salu ala ninu konduru mi obirin kan to je mushrika tin obirin to je pe ka ga ni osebo ni te ba ni kufar awon ahlu alkitab lo ma ngama lo kalima kufar fo lo lam yakun alladhina kafaru min ahli alkitab wal mushrikin atta ta'tiya umul bayyina ay kan wa ba nti to soro nipa awon ahlu alkitab to lo fun so ma pe ko si lam pe a mo pe si ga kan ba ni alkufar awon ahlu alkitab ni al mushrikin al wafaniyina awon te ko sala won bo bi awon te ma bo igi bi awon te bo kankan ni pe ni mushriku hunaka farku baina al-mushrikin wal-kuffar wal-kafirin ya ton bela ni kafiri ati mushrik ibe na ko ni anlo ni ale aka fi se tahlilu olo ta so ni to won ni anabi sallu ala ninu kunduru mi
obinrin ose bo kan muttafaqun alayhi ele ta tun so yi buhari ati muslim o tun papo lodo won fi hadith tawil inu hadith kan hadith yen go but nabse ikhtisaru ele jade ti a fe mu wa pelu dajo ta fe so me jama a wa ri pe nigba ta ni anabi ni la taqulu fiha e ma jenu aba won kafiri illa alla tajidu ghayraha abita bari ti te barabo mi ma onifatu suluha efo se mo pa hadith kan no حديث من قال بأن النبي صلى الله عليه وسلم وأصحابه توضؤوا من مزادة امرأة مشركة. أنا محمد تما سابيري. أما هنا نتوا سادوا لأنو أبو ابن سبوكا كيلوفا. أوكي. حديث من ذلك يعني. إيوا جا بسينو. على إيتا في ما سينه با حديثي. بيتو. كافو بس بي حديث تكوكو. أبي ثعلب تروي الحسيني بدون ملاحي افو افوني خوثيمي خاو بانجاو نيوبا وفاتي الشين اسي فوشيني ني فاتي حسيني جي قال حسيني جي سو انتا انكوي بي ايا بانو وادا ما فا نيبا اولو كوري نيبا اولو كوري اما كاني جارسو جارسو موني اما كاني جارهامو ني اما كاني ناشيبو ني اما كاني جارسامو ني على كل حال ايو خطو لا توب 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 بادما نو كوريني بي ابي ثعلب على حسيني جي ene arakunrin ti an so yi ijumo atama ni abi thalab alustani yi ni pe arakunrin kan ti n je jerusalem so ti a ba re n je naship oun ni arakunrin ti a n so itojo kan na awon sahaba anabi muhammad sallallahu alaihi wasallam bolo to ni kutu ya nabiyallahi inna bi ardi qaumi ahlilkitab wa anabi muhammad awon mu kan to je pe awon ti wọ́n jẹ́ alìkítàbí àwọn ọjọ́ musa àwọn christian àti jews àwọn ní wà ń bẹ̀ ya ni bi sham yẹni pé sham ni wọ́n ní àmì níjọ́ náà lọ́n wà káàna jẹ́mẹ́ àtúmínú kọba ilẹ̀ arab kọdísá kanu sham àwọn àjọ lọ́rọ̀ bá kan ti gbélé sham tààtìrí nu wọn tó jẹ́ pé wàtánà sọ́ra mínú hom alìgashan àwọn kan nu wọn tí wọ́n jẹ́ alìgashan wọ́n ti di àwọn sí christian nínú wọn tó yẹ pé larubawa ni wọn ni níbẹ̀ so àwọn yìí ni wọn bẹ níbẹ̀ fẹ́ báwọn ni wọn mọ̀ láka ibẹ̀ nígbà náà tí wọn ń lu ìjọba bẹ̀ ló fi sọ fún àdàbí pé inna bi arden kaumin ahlilkitab mo pé àárín náà yé àtọ́pẹ́ àwọn àfa àwọn ya pẹnu nípa ọkọ̀ tí àfa wa àbí thalab ti ń jẹ́ àwọn kan ní garnoki ni àwọn kan ní lashir ni àwọn kan ní garsomi ni ṣùgbọ́n ìtọ́ gbajúmọ̀ náà ni jarsom ni lọ gbajúmọ̀ nínú ọkọ̀ alfa wa ti àwọn yìí ó kọ bàbá rẹ àwọn èèyàn ya pa náà bọ̀ tí tí a fẹ́ lò kàn àwọn kan ní ọmọdé ni àwọn kan ní nashib ni àwọn kan ní nasib ni alakul hal ìtọ́ wọlé ní ọkọ̀ bàbá rẹ náà ni omar ní ti àwọn afa panupọ̀ sí lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tọ́ gbọ́dọ̀ tó ní fi àní àti yín fi àní àti yín akí sísá wa soliha lawal akí ajara ìyáfa ajá mustapha abida mama tó kèsì ẹ̀ka bọ̀ sórí ètò ọlọ́mọ àdúgbò gbogbo yín na fi àní àti yín fi àní àti yín inú abọ́ wọn àní àti yín inú abọ́ wọn tí tó wù gbọ́dọ̀ àní àbí jẹ́mọ́ ìná ìní jẹ́mọ̀ ò lọ́jẹ́ fún gbólóhùn ọ̀nà wà ní àwáání jẹ́mọ̀ àníyà tàbá fẹ́ mú jẹ́mọ̀ wá fún àníyà àmọ̀ pé àwáání tọ̀ wàkọ̀dùwọ́kọ̀ àlìjẹ̀wá àníhù fà ínú wà jáde tó mọ́ wáyé rà á ẹ̀rí jawab ṣẹ́tù ní pété ẹ bá wá rí o ẹ má jẹ́ nínú abọ́ wọn àmọ́ tẹ́ ẹ bá wá rí abọ́ mi yàtọ̀ sí abọ́ wọn nítorí mú ká ẹ jẹun nínú abọ́ wọn ni pé kẹ ẹ fọ́ọ̀nù ṣùgbọ́n tẹ́ bá tẹ́ ẹ bá ti rí abọ́ mi tẹ́ bá rábọ́ mi ẹ má jẹun bẹ̀ rárá ni ìnìkè fa inú ọ̀já tuntun wáyé rọ a falẹ̀ ata kulu fi ha tẹ́ bá ti rábọ́ mi ẹ má jẹun nù rẹ̀ wà ń làm tẹ́jú fa solo wa kulu fi ha tẹ́ ẹ bá wá rí ẹ wá fọ́ọ̀nù kẹ wá kẹ fi jẹun fatamasak bi hadal amuru من رأى أن استعمال آني آل الكتاب تتوقف على القص على على القص اللي على الغسل لكثرة استعمال النجاسة. أما كوار دولو يبي أجنبي في فتي أنا بينك فابوي أونيتوما. أنتو يبي أقوله بابو وما بيك في أما بام موتي بيك وما في لدرس بيك كان في جل أتي كان بيك في سي أو كان في كان في كان لبوتي kọjá kí wọn fi ṣe ìrìn ẹlẹdẹ àwọn nǹkan bẹẹ bẹẹ lọ sọ lọfà tí ànábì fi sọ gbólóhùn pé
kafo ko to de pe ajika ka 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 to fi mu omi tabi ka to fi jeun tabi ka to le fun nta be be se alwala wa minhum man yatadayyan bi mulabasati qala ibn daqiq al-aid afa ibn daqiq ti amas ibn aid al-aidi won so bayi fun wa ni oro ton pe qad ikhtalafa al-fuqaha awon afa ya penu pe ya penu nbe lodo awon afa lori oro yi pe ninu oro tan so yi fi dhalika bina'an ala ta'arud al-asli wal ghalib واحتج من قال بمن دل عليه هذا الحديث بأن الظن المستفاد من الغالب راجح على ظن المستفاد من الأصل وأجاب من قال بأن الحكم للأصل حتى تتحقق النجاسة بجوابين طب أما فا يقول لي عن البي أما كان البي يبي لي أرأيك قلال هو يبي سألي اللون كاما أبالي اللون كاما taba ali pe ipile ni pe ale lo nkan wa to a je pe a ni ti so pe a ni lo mo titi ta fi ri eri pe won ti fi nkan se nkan egbe won wa fun ali dawo meji lori re akoko ni pe anna al-amru bil ghusl mahmul ala istihbab ikhtiyaqan jam'an baynahu wa bayna ma dalla ala tamassuk bil asl ajabe a so pe ka fo fifo ti won ni ka fo yi ala istihbab ihtiyat jam'an lati bi se yani inta ni fe si ke yo le ba ko nu nkan ruju ge bi da ama yere bu ka ila ma la yere bu ka fi nkan to ru oloju le ko bo si je ti o ni ru oloju ka le ba ko ni bi ruju ta mo ti ba abi nkan egbin bembe abi nkan egbin obembe ta si ri mi ma ka kuku fo nu ko to di pe a lo لكن ni pe anna li murad bi hadith abi thalib into jenti agba lero pelu hadith abi thalib ni pe hal man yatahaqqaq min najasa fihi ni pe ta ba ti pe egbin bembe to daju pe egbin bembe wa yu'ayyidu dhikru al-majusi li anna awanihim najasatun li kawnihim la tahillu zaba'ihim zaba'ihim erbe erbe asonu batan so won pa bondu ni pe won ma nfi awo eran won ma fi nse bi ta ma nbi omi si won ma nfi awo eran won ma fi ton ma ran abi kun kako won ma fi bu omi si asoro njo ni nu batan so nipa abo ti good tabi fataka ba wa nbe aso a le so batan so ro di bible jildu pe ka hu awo eran tabi ka ma tutu re ka ma fi bu omi si lati le ko nkan sinu re asoro pe awon kafiri awon epa nkan won daada uya ni won epa nkan won pelu ko olohun gbogbo te ma pa won ki pa pelu oko olohun to fi dasi pe awon e ma jagba pe awon to ba jawo oku eran ti won ba ti se de bago re gbogbo ti ma benu re a le lo idoti ni ṣugbọn afa ya pelu pe eran ti won ba pa atabẹ to kun fun ara abẹ to won pa daada nja le lu awọ re ati so da bi lo ni pe to ba je ken ba ti hu tori pe adibagun ni ma so nkan ti odo ti tele yo pada so ti mi ma ti mu idoti ku ni ara re idahun mejeji ni awon afa wa na fi dan ni ori re suba afa wa na wa bi awon fi yi wa na ro won pe nta agba lero pe ba bo ta nso yi inu hadisi abi thalab ona ni من يتبح فيه لحم الانذير ويشرب فيه لحفي الامر ابوتي نبا في سيرين لدي تابي تي وان في موتي لا بوتانسو نبا تي اوا ني داني لوجو بي اي ني في موتي اي ني في سيرين لدي تا ني داني لوجو ري لا وان افا تو تو سو لا كوكو سو بي كاكو كو فو اتا داني لوجو اتا داني لوجو كرو كو كان وجو كو ني بي بي امارو لولو يي بي بويا اوري بي تابي كوري بي to bakena ina wa la yimi to do awon afa aladis ni pe awon afa wa wa amma al fukaha fa muradi mutlaq aniyat al kufar allati laysat musta'mila fi najasati fa innahu yajuzu istimalaha walau lam taghsil indahum awon afa oni imafiki o panu ko pe abo to ba jasi pe abo awon kafiri ni wọn a sì lo láti fi se nkan ìgbín wọn a fi mọtí wọn a sì fi se ẹrẹ lẹdẹ alẹ́tọ̀ọ́ láti lo láì ní jẹ́ bá máa fọ́
وإن كان الأولى القسل للخروج من الخلاف بوتي دابا يتو داني بي تافو كاليبا كو ني بي بي ايا بينو ابا ايا بينو ابي يلوجو مبي ابي اوسي لوجو مبي لا لي ثبوت الكراهه في ذلك كي دي با كل اوان جوجي كي دي با كل اوان كريستيان ابا كل اوان اوان جوس اوني نكان تان سو تو با كي با تين داني لوجو بي ابو تي وان بي كالي فون واي كي وان في سي رين لدي وان دي في موتي ago dandan kon ka fo ko to de palu ko to de palu bo mi alo la sibe ta ba le bo mi ta fi sibe ta ba le mu je nno re ko ise ora yan ka fo ta ba titi da ni ba ti nbe bi pe abo yin ko won a fi se eren lede won si fi mo oti bo pe oye oye da ma nbe to wa yahtamilu an yakuna istimalaha bila ghasl makruhum bina ala al jawab al ula wa huwa dhahir min al hadith o si se se ko da si pe lilo re lai ni fo oje nto je makru unresin jo ma ti dede idawa koko ta wa fa wa mu wa pe enti o ba ti je nkan won ti a ri da ni loju lori re pe won o fi se nkan egbe ka fo a je pe idamu yo ma toka lori pe lilo nkan won yo ma muruju wa ilu to ba mu wa yo ma je makru pe nta ko ka si ninu esin ni ke se nkan to ni ese tabi to ni ijiya ka ثم كوادو وان استعمالها مع الغسل رخصه قفو كوادو رخصه يعني انفانين فوا اذا وجد غيرها فان لم يجد جاز بلا كراهه تابفو كاتولو كودا باليمي تاتون افو هنا تاتون والو رخصه انفانين فوا تابا واريمي رارا كوافو كوادو هنا تو واولي فوا mo pe ani je gbugba wa jama hadisi akoko yi ife han pe inta na bi tori re you be come do abo awon Jews tabi Christian lati fi jeun tabi lati fi mome tabi lati fi salu ala ke se pe tori ko korira awon ajo yi ko si korira iran won ibase won ko lo korira bi o se pe lati je pe ke esin wa o le ni mo to to ki nta bi sinu ko le mo daada nta ba je sinu wa ko le mo la le fi pe to e nkan to je nkan aramu te ba fi abo ipipi are to je nkan to lo nfo toko gege bi erin elede gege bi oti to ko won fi abo yi won fi muti ka to le fi salu ala bumi agola sibe agbodo fo ka to le jeun ninu re agbodo fo ke se awon iran ijo yi ni christian tabi jews ko la na bi ko rira sugbon lati sa fun nkan ti o ko egbe tabi doti ba wa tabi lati je ni to lo won o fe ka je eri nkan be on to pe ele mi kan bo pe anabi ni ka ma je nu abo christian ta babo abo jews ko ma tuma re ko su ma kini sabab to fa ke se pa anabi kan sa dede wo ke o kan so be sugbon lati sa fun dije haram dije nkan to to lo haram pa agbodo je hurrimat alaykum almaytatu waddamu walahmu alinziri ola se le wo fun wa innamal khamru wal maisir wal ansab rijus min amali shaytan oti aterelede haramu ni muslimi kuda ma ja'ala Allahu shifa'ukum fi ma harrama oti osinu pe mo fe ki agboje bi kan e mo wa mo wa fotiki ko enu olorun fu san wa sibe kan to se lewo ka to pe ya wa debi pe e wa ni kan to fe mo fe lu fe lu fu kan oti lo fi wa ma lu so ibe na ko lan lo sugbon ta fe fa ni pe sababi ta nabi fini yani ntori tori kini a nabi fini ka ma fi abo christian ta babo musta babo jews je oni ke se pe ko rira awon christian tabi jews ko ko ra awon jew tabi christian sugbon ta nabi fe fa fa me ni pe ki a le ba mo ko ni bi gije n to lo ni a ma je tabi mimu n to lo ni a ma mu kini kana ene lede muslimi obodo je oti muslimi ogbodo mu sugbon nabi wa ni ka ma je ninu abo awon ahlul kitabi yi tori pe won ma nfi abo won te ma gbo si un bi abi awon apot lawon won le fi se eren elede tabi ko won fi nse oti mu to ba je bi ta wa wa ta ba wa ri abo mi ma rara ba fe fomi si la nabi fi ni oda wo fagbisuluha efo ke wa to wa je oni be wa kulu fiha ewu ka mo pe hadisi clear dada si wa alaye hadisi clear pe anabi ta sababi ta nabi so pa wipe ki a ka ma jeun ninu abo won ka si ma mu mi ninu abo won
Òun ni pé torí ká lè bá a sá fún jíjẹ tọ́lọ́run ní ká má jẹ àti títèsì nǹkan tọ́lọ́run ní ká má mú. Òpé ó clear. Tọ́bọ́ wá já sí pé torí pé wọ́n fàbọ́ mutí tàbí torí pé wọ́n fi abọ́ se ẹran ẹlẹ́dẹ̀ làníbi wá fi ní ká má lò ó tá a bá rí mímọ́ ká tó fọ́ kí wá ní ìdádọ́ta wà á gbé fún àáfàá. Tọ́ wá rí pé ẹran ẹlẹ́dẹ̀ ló fẹ́ fi ṣe àṣejẹ àbí nǹkan kan tọ́wá ti ń gé lu pọ́ọ̀tì ti ń jẹ tàbí iṣẹ́ kan lòun ṣe tọ́ pé ọtí lòun ó fi lò ó. Ṣẹ́ti pé ọ̀ràn lórí ọ̀ràn mu. Nítorí wọ́n máa lẹ́bi tọ́ pé abọ́jẹ́ fi mutí àgbọ̀dọ̀ fi ṣàlùwàlá tí wọ́n ti fi mutí náà. Àfi dandan ká fọ tá a bá arábọ̀ mi mọ́. So tó wá fọ́ tó wá mu tí ó bá fi rí bá a jẹ́ pé ká wá pé ìwà ń fọ tí mu nǹkan ń fọ tí mu ọtí gangan kọ́ ọ̀rọ̀ tí kọ́ labá wá a kàn ya lọ́bẹ̀ ká fi rí pé ibi tí ẹsẹ̀ bẹ́ẹ̀ dé òní nìkan tá n sọ yìí fa iná iná alẹ́dí yòtúbá kò fi hìn ẹ̀ǹzírò abọ́tẹ́ bá ti wá sí ẹni ẹlẹ́dẹ̀ ń bẹ̀ wàyàkùtẹ́zìrù wà lọ́wọ́ gbúṣẹ́dá kàmàlúkẹ́rẹ́ aṣọ́rọ̀ fi fílímù ọ̀jàmà tí wà lọ́wọ́ gbúṣẹ́ láti ìṣàkẹ́sàrẹ́ àwọn àfáà kan ní pé abọ́tẹ́ bá tẹ̀kí bí ṣẹ́ni ẹlẹ́dẹ̀ kódà bá a bá fọ̀ká tiẹ̀ má lò ẹ̀tọ́ lè kàmẹ́ o àwọn àfáà kan ní abọ́tẹ́ bá ṣẹ́ni ẹlẹ́dẹ̀ kódà bí wọ́n bá tiẹ̀ ti fọ̀ ká má ṣe kí ni ká má lò rárá kò tọ́ ká lò. Ṣùgbọ́n àfáà ibn Hazm àwọn mú wọn ní wàmásá ibn Hazm aláàdọ̀gẹ̀rẹ̀ yẹ́tì yìí àwọn mú kókó ọ̀rọ̀ kájáde inú ọ̀rọ̀ kí náà rí àwọn ní láàyè jújù ìsìnkú àníyàtì halil kitab ilà bí ṣọ̀rọ̀tẹ́yìn a lè lu abú àwọn jù tàbí abọ́ kírísẹ̀nì rárá àfikọ́ jẹ́ mẹ́jẹ̀mú méjì. Mẹ́jẹ̀mú àkọ́kọ́ ni pé à ń la ayé di gáírọ́ ha pé tá a bá rí mi mọ́ rárá tá a rábọ́ tá a lè bomi sí mọ́ a rábọ́ tá a lè fi ṣe nǹkan mọ́ tá a wá rí mọ́ òun la tó lè lò ṣùgbọ́n kí ni a rí mi mọ́ ní oṣù wa níbẹ̀. Mẹ́jẹ̀mú kejì ni pé wà sáni gàṣìlóhà ká fọ̀ kó tó ti pa àlù yẹni pé a lẹ́tọ̀ọ́ ká lu abọ́ àwọn jù tàbí kírísítẹ́nì láti fi ṣe nǹkan ìmọ́tótó bóyá omi àlùwàlá tàbí omi ìwẹ́ jánẹ́bà tàbá fẹ́ mu mí ńbẹ̀ tàbá fẹ́ jẹun ńbẹ̀ àyàfi kọ́ jẹ́ pé ààrí abọ́ mi ìta lè lò má. Nǹkan kejì tó ní mú ká lò ni pé tá a bá wá rábọ̀ mi àgbọ́dọ̀ fọ́ mẹ́jọ̀ kejì níbi lẹ́yìn tá a bá fọ̀ tán ni ká tó lè di pé a lè lo abọ́ yìí àfọwọ́ ibn Hazm làwọn mú mẹ́jẹ̀mú méjèèjì wá. Tọ́ bá ti wá rí bẹ́ẹ̀ àdìs àkọ́kọ́ ìkílẹ̀ ẹ̀ àdìs sì fi yé wa ń bẹ̀ nísìn pé ká má lo alẹ̀ jẹ́ ká mọ sábà bí tànàbí fi sọ wípé kí ni o ká má lo abọ́ yìí kìí ṣe pé torí atrex kó o hate christian tàbí o hate muslim nìkan ànàbí o hate christian kò dẹ̀ hate muslim kò dẹ̀ hate jew ànàbí ọ̀bá wọn gbé pẹ̀lú ẹ̀mí kìí ta ṣùgbọ́n ànábì sọ nǹkan yìí fún wa torí pé nǹkan mí nǹkan ẹ̀gbin àwọn àrùn ìkítàbí máa ń jẹ lẹ́dẹ̀ wọ́n mutí bọ́tẹ̀ ìdásípèwé wọn ò sọ pé kí wọ́n jẹ́ ìwé wọn ò pé kí wọ́n mutí ẹ̀gbọ́n bẹ́ẹ̀ lálẹ́ bí mùsùlùmí náà ìdájọ́ tí wọ́n ń bẹ fún àrùn ìkítàbí yìí iná ní ń bẹ fún ìdájọ́ mùsùlùmí tí mutí tàbí tí ń jẹrin ẹlẹ́dẹ̀ a gbọ́dọ̀ fagbọ́ ọtí ẹ̀ náà ṣàlùwàlá tàbí ká jẹun nínú rẹ̀ àyàfi tá a bá rí mi mọ́ ẹ ti rí ìlà tó pa gbogbo ọ̀pọ̀ nísìnyí kí ni ìlà ti mẹ́rin ọ̀rọ̀ ni pé ìyẹn ni pé kí ni nǹkan tó so wọ́n pọ̀ kí ni tí tó fà á tá a fi pé tí mùsùlùmí náà bá wà kọ́à tí mùsùlùmí náà bá ń ṣerú nǹkan tí àwọn àlùlù kìtàbí tá a rú yìí ń ṣe tá a níbi sọ pé ká má fa bọ́ wọn jẹun ká má fi mumi tá a bá rí mùsùlùmí tí mutí tá a wá délẹ̀ tá a fẹ́ ṣàlùwàlá tá a sì rí ìdánilójú pé abọ́ tó fún wa yìí kò tí ì fi mutí tàbí kọ́ọ̀pù tó gbomi fún wa kò tí ì fi mutí tá a bá rí ìdánilójú rẹ̀ dẹ́ndẹ́n ní ká kọ́ ká tó fi mumi. Mo rò pé àárín sókè àdáda tó láǹkà ń bẹ mùsùlùmí ìmàlẹ́ òpin ká má sòrò ń bẹ mùsùlùmí ọlọ́bẹ yọ àtàtà àti rú àti pọ àti yọ àti gbogbo ẹ kásá dàpọ̀ lẹ́ẹ̀kan náà àtẹ̀já kójẹ náà papọ̀ lẹ́ẹ̀kan náà aládàpọ̀ ńbẹ àwọn mùsùlùmí tó sì yanjú nǹkan wọn lọ́tọ̀ọ̀tọ̀ ńbẹ bọ́tẹ̀ jẹ́ pé kọ́lọ́hún kó ayọ́ ni torípa àwọn mùsùlùmí nìsín náà àwa mùsùlùmí náà láti ń sọ ara lóko oríṣiríṣi okọ láyé nìsín
tabari muslimi to ba mu tutesi tabo wa se ni pa se ju e po muslimi to na mu tutesi to ba le ti o se yo pe yo wo na ko ti ko ti ni gbo awon ele e ja ja o ko nbe so ti muslimi ba ti le se ru nkan ti e gbo ta ba re to je muslimi to wa mu ti ta mo pe mu ti oloti ni muslimi wa je muslimi se ki oloti ni o awa dele re a fe kirun awa fi cup bo mi fun wa ta ba ti ri dan loju pe ko ti fi cup mu oti a godo fi salu wala a godo mu mi nibe a godo je niru na bo be boya mo sun ta mo pe ma se ran elede de ni ni pe ti ti anabi tori re ko fa won to ko tori re ko abo christian atabo ju fun wa ta ba ti lodo muslimi na idajo ta gbe fun jews ati christian o la gbe fun muslimi na tin se o o clear e da fi yan se better abi se lekeji ta fi ni ojo la won se pa nabi lo na mo se kan yi o si ti so sababi to fi se anabi wa se won atawon sahaba re hadith bi wa pe anna nabi sallallahu alaihi wasallam anabi atawon ojo re tawaddahu min masadati imra'ati mushrikati wa sallu ala ninu konduru mi obere kafiri kan ke to salu kitabi no elebo han e to badi si wa tan pe ni imra'at bin husayn oni abu nujayd an-naza'i al-ka'bi mata sana 2 aw 53 ba'd al-hijra leyin pe odun kejile lo aladota abodun kata aladota lo ku ito pe ni mazada takunu min tildaini awo pe le bebi na ma fi se tuqamu bi falis bainahuma o afele keta gba won fele keta gba nita won o si awo ku won si awo ku se se meji won so ni sale won wa fi keta gba jo ni bi tun won so loke joma dabi kondoro to mi o fini ma judale o na pe ni masada la fi pe ni kondoro to o na ni kankan to fe ninu die to le gba obi ta le ke gba bi omi lita kan abi lita kan abi lita meji ko le gba ju ba lo to hadith ta wa ka yi gangan afa wa buhari fun gba hadith yi jade pelu awon alfaz mi to ye pe ta fi salaye kilo fa sababi hadith ni pe anna muhammad sallallahu alaihi wasallam ko wa ta sahaba re won wa ninu ajo ni ni ajo ni won wa omi wa won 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 a ri omi alabi wa ran sayyidina ali adan ka pe ki won wa omi lo kan mi jojo wa omi lo fun fa won jamaa ti won fi se agbola ba ta meje din lo ni si ni won ri arabirin kan to gun ketekete kan to si ni konduro mi legbe ketekete meji okan bi okan bi so ta wa bere pe a dakun awa ani di omi to won ni o wa bi won toro omi lodo arabirin yi ba so mi se si le lo bayi o wa ni ko ka lo arabirin lo wa tele won to bi dawo ni muhammad sallallahu alaihi wasallam so won ni wada'a an-nabiyyu sallallahu alaihi wasallam bi ina'in alibi wa ni kan ma bo mi wa fa faraga fihi min afwa'i al-mazadatayn kini ko lo le gbede jo anabi wa da ose omi o se ko nu ko lo wa se sunu abo mi se ma ko mi e ti wa nu ko lo na koko kí ló mú ká nẹbi ọsẹ kó mẹ àmú wa bẹ àdébi wa sẹ omi nkóònù kóònù wa sẹ sínú abọ inú àwọn ọmọ ọjọ́jà kan tó tẹsẹlẹ sáà nẹbi tó tán nẹbi tó tọ́lọ̀ tó ní kí ó gbọ́ wà ní muhammad sẹlẹ̀ ọ̀kan nù bómi yìí ṣe kéré tó ń dọ́nà lọ́wọ́ àwọn tí wọ́n lò nínú ọmọ ogun tí wọ́n mú bẹ̀ tí wọ́n sàlọ̀ lábẹ́ wọ́n lé láàdọ́ta pẹ̀lú omi kékeré àdébi wa ni wà ní odi finas ẹ kí sáwọn èèyàn wá isku wasitaku ẹlòmí yìí ẹ mú mbẹ alẹ ń tó mú mbẹ alẹ ń tó sàlọlá mbẹ wọn ni wasitaka manisha àwọn tó fẹ mú wọn mú àwọn tó fẹ lò wọn lò nínú omi yìí tómi náà sì tó tó sì sẹkù tọ àkọkọ náà rọ ni pé anabi sẹ omi yìí kúrò nínú kòndóró yìí mo rò pé a gbọ́ anabi sẹ kí ó ṣe kí ni ọ sẹ omi yìí kúrò nínú kòndóró yìí kò wọn a máa lò láti inú kòndóró yìí nínú masada yìí anabi sẹ omi yìí kúrò mẹ́rin wọn sẹ sínú abọ́ mi kó tó a di pé gbogbo wọn wá bẹ̀rẹ̀ sí lo omi yìí kọlọ́mbàdì sàlékún kẹ́ àlékún gẹ̀ fún anabi muhammad àti gbogbo àwọn sọ̀hábàdì lápapọ̀
adisi gange wani ki wani awon tuma tin gande anna nabiyyi alayhi salatu wassalam anabti ka tulam be fun wa ashabihi atawan sab damar ihtaju ila alma ila ma'i woni bukata somi kana fi mazada fi murati mushrikati shubumi tin wari jira lo no kondoro kafir lo wa yani fi nahwi alqurba yani gbe talib ni konjo kan kekere amenti kan be odore obeni to je kafir ni fastaqdamu fi alwudu'i fatawaddahu minhu abi se to ka ko fomi isalwa lanjo na mo gbe jama egbomiye abi se nje ka mo pe won fomi se kini o won fi se aluwa lanjo na atso tuma mazada imra'atin mushrikatin obeni elebota wi two sort of shirk won ma fi ebo won ma fi royin awon kan idha kana fi wafaniya yin dubai ba won tin bo gi ti won bo pe ni walaysat min ahli alkitabi subati yesa awon ta fun nitira amma ahli alkitabi fala yutlaqu alayhim fi alkitabi wasunna annahum mushrikuna alika fala yutlaqu alayhim fi alkitabi wasunna annahum mushrikuna atinu qur'ani atinu hadisi won a kin pe awon ahli alkitabi ni ose bo won iko ni mushrikuna awon yani awon ahli alkitabi won iko won kini won iko won ni mushrikuna wa inna ma yuqalu lahum kuffar kafir ni won ma pe won kafir o ni ma pe won inna alquran to ni innal ladina kafaru min ahli alkitabi wal mushrikina awon ti won se ti won sa imore ti won se ayimore ti won yoro wa pada ni awon ta fun tira atawon ti won sa ti won se bon ijo meji ni won aya kanu fatul bagina ni lam yakun alladina kafaru min ahli alkitabi wal mushrikina munfakina aya katono so gbogbo yani opolopo bi se man lo kelima kufar ati mushriku ali alwasaniyina awon ti won ma bon kan ti won gbe kankan kale ti won bo awon ni mushriku ni awon lo se bon àwọn tí wọn gbé nǹkan kan kalẹ̀ tí wọn ń bọ àwọn lọ sẹ́bọ àwọn tí wọn jẹ́ àlùlù kìtàbì gẹ́gẹ́ bí ìjọ bí kírísítẹ́nì àti muslim àwọn là ń pè ní kùfàr mo rò pé ẹrí kan mẹ́wọ̀n àwọn tí wọn jẹ́ àlùlù kìtàbì ló fi ní àlùyọ́mọ̀ màlátáyà náà àyànfẹ́ pamọ́ lórí ńbọ̀dà tọ́ aya tun so nipa pe oni ni o de awon kafiri awon ahli kitabi eni jeje won eni febe won ana le feyin aya tun so nipa kan mo fe sare mu ati okan mi fo ṣugbọn to hadha min mu'jizat alquran kide pe awon ṣugbọn oro lo je ko ko pa ori ko ko lo be na n ta fe sọ ni pe aliwasani yi awon ti won ma n se bo ti won fori balẹ fokuta abawon ti won bo oorun abawon ti won bo irin abawon ti won bo omi abawon ti won bo igi awon irun ani la n pe ni mushriku ama awon to je alule kitabi kufaru ni ti ọlọrun ma n lo fun wa ni ọpọlọpọ ọgba hadith ta wa sọ yi a sọ pe buhari ati muslim hadith pa awon mejeji po hadith si fẹsẹ rinlẹ pe hadith sọ yihu ni léetí ń tọ́ka pé anna muhammad àtàwọn àjọ rẹ̀ wọ́n ṣe àlùwàlá nínú omi tí wọ́n dà kúrò nínú kòndóró nínú omi tí wọ́n dà kúrò nínú kòndóró obìnrin ọ̀sẹ̀ bọ́ kan kòndóró tá a wá sọ ìjọ náà náà awọ ni wọ́n fi ṣe ànábì ò sì rí ìdánilójú pé awọ yìí awọ òkú ẹran ni àbí awọ ààyè ẹran ànábì ò rí ìdánilójú rẹ̀ ńjọ́ náà náà tọ́ ìdánilójú rẹ̀ yìí wọn ò lè máa ṣẹ́ omi yìí láti inú kòndóró yìí ànábì ni kí wọ́n da omi sínú inú abọ́ míì ìlẹ́kọ́ láti inú mazada láti inú kòndóró yìí sínú abọ́ míì so ànábì ni kí wọ́n da omi sí tí wọ́n fi ṣe àlùwàlá ní ọjọ́ náà àdìsí ń tọ́ka pé ànábì lo omi yìí tọ́ àwọn ìdájọ́ tí wọ́n ń bẹnu àdìsí ta sọ yìí àwọn ìdájọ́ tí mẹ́ńbẹ̀ àti àfàwà abu hanifa adébáyọ̀ adẹ̀bì ẹ̀ka àbọ̀ sórí ètò àti àfàwà rọ̀fẹ́ọ̀lá yẹmi rahman ẹ̀ka àbọ̀ sórí ètò àfàwà àgbàwà ìmáàmù aláró alhaji abdulfatah aláró láti tòsí ayé ní àyín àti pé ẹ̀ka àbọ̀ sórí ètò lọ́nba dúpẹ́ fún yín náà.
awon ahkam awon adado tun be no hadith mejeji no hadith ta kaloy akoko dalla al hadith ala anna jild al maytata yutahhar bid dibag kama marra ma'na bil hadith as salifa hadith yin to ka pe aweran to ba ja weran to doku eran aida muslim aida ti awon ti o ja li ta bi pa ti won pada taba won kan ni won pa pe ku won pa pelu ko olohun ta ba ti wu ta ti fo pelu awon kan ta so kan fin fo awon jo ni ta fi ta tagiri ma nkan ta bi nkan pe ta bi fo blood o ti wa taba nkan ta fi hu awon to fi bo eroku lara re ta won o fi di fele fele to fi se se nkan tabi to fi wa ni to se se to se ka ko to fi dabi abo tema ti fi nkan tan fe tema fi ntoju re toju re tan a je pe awo oku eran ti di mimo gege ba so nu hadisi ti akalo li anna zabihatu al mushrik tu'tabaru maytat walau kanat muzakkat koda koda se won du eran ni gbogbo ta won tojo se bo ba pe al mushriku awon elebo ti won ba pa oku mbete ni o ma je ere kan se ko so ba ru kitabi mi o oni gbogbo nti elebo ba pa gbogbo an tin fori balẹ ko sa tin se osa ti won ba pa ni si osa won tabi pa kankan to je pe eran ba ni gbogbo ti ba ti pa koda to je won du gege ba se du eran a ma pe ni eran oku mbete li anna sharatul islam laysa mawjudan fil mushrik to ko suma de pe dana ko ba islam a ko suma de muslim la to pa ko ti ko ti muslim to fi pa fasabi hatihi wa law zakka fahiya maitat gbogbo to ba pa na koda ko du lo ko du lorun oku mbete ni o ma je opo ege ja ni nse ya ayba ayba na ma du e na woni be ni won du sugba nje won du pelu ko olon nje won nje muslim ni won ni awon tin se bo ya fe so lugun abo fe so lugun kankan tin se ni so se pe ran o le pe ran ko je oto pe ko pe ran ko je tori ko olon ni atana ka je sugba lodo ninu dajo esin oku mbete ni o ma je yen pe ran to pa ran te pa lona ti o ba se ria mu pe be dajo tun me fe ran to ku fun ra re abo kun fun lorun abo ko gba to ku abo won kan won ku tabi won tabi mo ja ni oje kankan lo ku idajo ti nbe fun ran be na ni nbe fe ran ti ose bo ba du o pe jama o yi wa dada wani wajildul maitat alladhi jallada limazada e wari oku awo oku eran ti won ba fi se kunduro ta so yi alladhi ma almuraatin e tin be pelu obirin na jona lo ko di yakunu mimma aqul lahma e ta njeni kese awo eran de ko awo ajako e get inu awo eran ta njeni bi awo agutan bi awo agboni sugbọn dídùn dídùn mẹta ni ẹran òkú mbete ni nítorí pé àwọn tó du wọn àdúgbò ṣe kan dùn wákọ ní yẹkùnù mi ń gẹrin màá kú ní láàmà ó sì ní jẹ kó jápa wọ ẹran tí àyè jẹ ń jọ náà ni bóyá wọ ẹlẹdẹ bóyá wọ ajá bóyá wọ ẹran kan tó kú lọnà tó yẹ kó kọ kẹkẹ tó kú bí ó ṣe yẹ kó kí wọn pa ni torí pé ìrújú mẹmẹ bóyá wọ ẹran tó yẹ ká jẹ ni bóyá wọ ẹran tó yẹ ká jẹ ni wàhálà kúlì fàhù àmẹjà èyíkéyìí tó bá jẹ mẹ ọdẹ tó yẹ ká jẹ ọdẹ tó yẹ ká jẹ ò lókùn bàtà yẹ pé mùsírìkù lẹni tó pa àgbẹ pé ó ti di òkú mbete. Wà máa lẹ àbísẹ́hù mí nà lìmáyì màálù mà ánà lìmáyì rẹ́tìmù gbogbo omi tẹ́ bá wá kó sínú láti nà pé omi nǹkan tó jẹ́ líkwìdì ní nǹkan tó sàn ni tó yẹ pé ó tutù tá a wá gbé sínú rẹ̀ wà sàmáàlì ale anahu tohir lilo ta nabi lo ni olo ja pe omi inu ri opo esi meja gba pe ma so pe omi ti o ba ti koja lita kan tabo koja lita kan die gbogbo to ba ko si legbe ko ni gbadaju egbe nigba na nigba to je pe omi yi ko yi itowo re pada ko si yi ohun re pada e ma gba pe ati so mo ye ninu idajo omi ale pe lilo ta nabi lo mi njo na lohun in to ka pe o to ko lomi yi nígbà tó dáṣe pé máa wọ tí wọ́n dà sí ó ti dà kó mbẹ́ omi yóò sì ti yí padà oòrùn ló yí padà tọ́wọ́ ló yí padà kò tí ì domi ẹ̀gbin tí wọn ò lè lò ń jọ́nà fàáda yẹ̀dúlù alẹ́ ìsìtẹ̀ẹ̀mẹ́lì jùlù dìbà àdàdìbà ọ̀tí ha já ìzùn mutlakan. Eléyìí ní bí ń tọ́ka wa ní ti gbogbo awọ ẹran ó kú fúnra rẹ̀
won pa ni won wa pada kafi lo pa ni mushriku lo pa ni ti won wa pada in lo ta nabi lo mi yin ni ntoka se ko ye dulu ala anna isti'mal aljulud ba'da bibaghatiha jaizun mutlaqan ire ni ntoka pe ka lo aweran ti won ti hu ti won ti fo to ti ma ti won ti gbo ja gbogbo da dagban dagba nu re ko ti won ti fi dagiri abi awon me koswa la ka ti fi ti fo to ti fi ma daada lilo ta na bi lomi ni n toka fun ake gbogbo aweran ti e ba ti sawo elede ti e sawo aja ti e sawo nkan bayin to pe awo agbo ni awo malu ni awo agutan ni sugbon ka fi lopa ni yani mushriku lo se bo lopa ni tabi o kun wa re ni tabi nkan kan pa ni ti won ba ti le se dibaabu re dibaabu ni pe ki won hu awo ki won ku lara re ki won foko mo bi abota mi se bata to pe sa do na se kan kan gbogbo at so lo do ni ele ni ntoka pe o toka loru awo be lati bomi si tabi lati fi se nkan kan dia izo mutlaqa ni gbogbo ona gbogbo to wa anna dibaaghata mutahhara kawa huwa awo tabi kari awo yi oni fi ntoka pe nkan to ma oni nkan ona ki dajo ele ki si membe idajo akoko la so idajo ni pe dalla al hadith ala anna an nabiy sallallahu alaihi wasallam hadith yi ntoka fun pe anna muhammad kike ato lolon ko ma ba ali salatu wassalam yani uti al ayat wal barahin allati dallat ala sidqi okolo pa aya ilo n toka lori atawon nkan arisami to clear dada ni n toka lori pe anna muhammad oke paro olododo ni wa min dhalika annahu ile na ni wa to n toka pe annahu yaqthiru la ulma al qalil hatta yakfi al ummata al kathira min an nas ile ina to n toka n to sele njo yi n toka ije ododo pa nabi ni anna muhammad ipe omi yi annahu yakthiru lahu aw yukthar lahu omi yi po si alma'u liqalil omi die ni o wa po ata yakthil umma alkathira min annas to mi fi wa tu gbo awon eyan lojo na alkathir min anna alkathira min alkathirati min annas opolopo nu awon eyan lo wa lu mi njo na ile gaga كما حصل مع هذا الماء الذي في مزادة المرأة المشركة وهو قليل فتوضأ منه النبي عليه الصلاة والسلام والجيش وكانوا كثيرا جدا والعلماء يعتبرون أن ما حرق به النبي صلى الله عليه وسلم العادة بأنه آية وبرهان له عليه الصلاة والسلام دل على صدق نبوته وعلى أنه رسول الله رسول من عند الله جل وعلا حقا àwọn àfa àpapọ̀ pé inú ṣíṣe ka ìtọ́sẹ̀lẹ̀ jọ́nà náà tó dá sí pé omi ti ń bẹ́nu kòndóró obìnrin mazada yìí omi ti ń bẹ́nu rẹ̀ omi tó kéré ni wà húwà kọ̀lílùn fatawa dọ́ àmínú onínàbí yìí sallallahu alayhi wa sallam anabi sàlùwàlá nínú omi yìí jọ́nà náà wà ní jaish àwọn ọmọ ogun rẹ̀ sàlùwàlá wà kánú kẹfẹ́ rọ dídẹ púpọ̀ pọ̀ jọ́nà gẹ àwọn àfa wa ní ilé ìtaṣọ yìí níta nínábi ṣe yìí nínú àwọn nǹkan tí ọ̀rọ̀ ọ̀rùn kéèyàn lásán sábà ṣe ni tí ọba ní kòkò ọ̀rọ̀ ọ̀rùn ilé ìwà ń tọ́ka pé aya kan àmì ọlọ́run kan nílé tí ń tọ́ka lórí pé anna muhammad anabi ọlọ́run ni ọlọ́run ló ṣe ránṣẹ́ sallallahu alayhi wa alihi wa ashabihi wa sallam ọlọ́run ma ṣàlékún òkè àti gẹ̀ fún anna muhammad ẹ wá láwọn àfa فالعلماء يسمون المعجزة بالآيات والبراهين وما قلت إن جمع معجزة ني أمي ألوم أتي إنكا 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 البراهين إنكا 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 تمالي سينكا برهان تمام كينكا وكلي أسي بباي ولفظ المعجزة بلو كاكوي معجزة معجزة استلاح حادث جاء بعد القرون الأولى استلاحات كانت تسموا intosa dina ni pe ale aya wal barahim ni bo istilahat no la ma fa ta pada ma pe mu'jiza mu'jiza wa isti'mal al qur'an ma ja'a fi al qur'an wa fi sunnah huwa al ayatu al barahim
استعمال القران مو او اصطلاحات القران مو فونتين تان بي ني مو ديزا لا يسين ون الايه ان في ذلك لايات الايه برهانه كما بيجي القران سبع ما لو فونتا تان بي ني مو ديزا نسين ايه والبرهان او الايات والبراهين بكنا ويسمى بعد اهل الحديث الاحياء والبراهين الدلائل او علاقه كان oni ma bi so ma pe e ta pe ni mojiza ta pe ni ti aya tabi barahin yi o ma pe ni dalail bi awon keri ti ma fi eri oro nile jama lokun ya klo pe ni a ri pe hadith mi deji o ta kora won ko ta kora won la la to ko ta kora won o clear to si to si yanju ta koko ta nabi ni ka ma fi abo awon kafiri tabi awon ahlul kitab ka ma fi jeun kasima mo membe kama bisadu wala onirize dise na ni pe o se se ka fabo se ene le tabi ka fi jere lede tabi ki won fi abo mu oti to ja se pe nkan mejeji olohun o fe ka musulmi o je ko wa le ku ninu oruju pe abi won fi se abi won fi se anabi ni ta ba ti rabo mi yato sabo won ka fi jeun ka fi mu me ka fi sadu wala suma ta ba wa ri mi ka fonu da ka ri daju pe afonu daada ka to le fi mu me ka to le fi jeun ka to le fi se aluwala ki aseku bo nkan to je nkan aramu to lo ni amode nu abo yi ko ma ba je pe yo wa to sawa na lenu hadith eleke to wa je pa nabi to wa pada lo ninu omi ti nbenu mazada ti obirin osebo yi o n ja si pe anabi okoko lo ninu ko kosma salatinu mazada yi anabi ni ki won mu abo mi wa o da omi yen sibe ni ko to wa torodo olohun ko to be olohun ko mi won po to mi fi wa po to fi wa to gbogbo won patapata okan na eleke gbe ni pe anabi ri daju pe won ti se di baabu awo yi awo ti won ro mi si yi won ti hu won ti fo to ti mo won ti irun os lara re yani won ti gbogbo dagba to ni dagba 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 ti sa re won ti ja ku awon ora awon to ku me won ti fi nkan fo to ti fele daada anabi bi baada di baabu ni ki se pe won ati se di baabu ko to di pe anabi lo ominu e ina won kan ta ri mo dade ba di se mo pe e ri pe anna anyatul mushrikin tahira abo won mo ki je pe o ma ṣùgbọ́n láti lè fi sáàkù nínú nǹkan tí ànábì ọ̀fẹ́ kí ká kọlù ni wà á nà tọ́húrò lè mẹ́yìn tàbí dìbáàg ẹ̀rí sì tó fi hàn àdìsí tó ń tọ́ka fún wa pé gbogbo tí wọ́n ń jẹ́ awọ ẹran tí wọ́n bá ti ṣe dìbáàg rẹ̀ yẹn pé tí wọ́n bá ti wú tí wọ́n ti fọ́ tó ti má tí wọ́n ti fá àwọn ara kó jáde gbogbo àwọn nǹkan tí wọ́n fi fọ́ fọ́ àìdá kẹ́míkà ni àìdá àwọn nǹkan mìíràn fi fọ́ ni ó ti di nǹkan tó má lè anna lè mazada tẹ́yìn ni mi ń dùn lórí zaba ẹ̀hìn mọ̀ṣẹ̀lẹ̀kì iná torí pé kòndóró ń ta sọ yìí méjèèjì yìí ta ni wọ́n ṣe yìí ẹ àwọn ká àwọn ọ̀sẹ̀ bọ ni wọ́n pa ẹran tí wọ́n fi sábọ̀ rẹ̀ wà zaba ẹ̀hìn mọ̀ṣẹ̀lẹ̀kì ẹ gbogbo ẹran tí wọ́n bá sì ti pa bí n ta sọ ṣáájú tí ì bá ti ṣe mùsùlùmí lọ́pàá tó wá jẹ́ pé àwọn ọ̀sẹ̀ bọ bá ni òkú ń bete ní ọmọ jẹ ajẹ pé lílo tá nẹbi lò nínú omi yìí tó sì máa fáwọn káfíìn ni wọn pa ẹran yìí ń dasí pé lẹyìn ìgbà torí pé wọn ti ṣe ìmọ tó tó tọ yẹ kan ṣe fún awọ yìí ni tó dasí pé wọn fi pọn omi fàkátì mọ pé ó kílíà sí wa àdéhùn méjèèjì kan takora wọn ọkọọkan ló ní ti ó túmọ tó sì ní ti ọ ń tọka sí ọlọ́wọ́n bá àlékè ọlá kó sàlékún àánú fún wa adúgbò pọ̀ fún gbogbo ẹ̀yìn àlùfáà wa ti ẹjọ́ ìwà ní alẹ́ àtọ̀rọ̀ gáfárà bí ọlọ́run bá ní ntí awí ọba ṣe déédé àti pé ọlọ́run kan ti ń táwọn àfa wa kọ wa ni tó bá kù díẹ̀ káàtó bóyá ìgbàgbé tàbí ahọ́n tàbí àsọdùn bóyá ló fà tí àfìgbàgbé rẹ̀ ẹ dákun gbogbo tó bá kù sí tẹ́ ẹ bá rí ẹ̀rọ sálà wa tàbí kẹ́ pàkíyèsí wa inshallah lẹ́kùn àkíyèsí ó sì lẹ́nu lọ tiwa a sì ní fún tùmọ̀ mi torí pé wàá fọ́ọ́kà kúlò sí àìlèmi náà àlè gbogbo bí kéèyàn bá màdé láyé ní òtún ara ẹni tí ó tún mọ̀ jù wọn lọ a sì ń pariwo lọ́pọ̀lọpọ̀ gbà pé gbogbo yìí táwọn wí wàláhì náà rí bìdó ni mo jẹ amẹ́là ọmọ akéwu ni wá a sì wà lé ẹ̀kọ́ a sì tí kú lọ́mọ akẹ́kọ̀ọ́ ọlọ́run sì ní já kú lọ́mọ akẹ́kọ̀ọ́ tá a fi kú ọ̀nà ayé gẹ́gẹ́ bí kọ́ìdà àtiwá bó ṣe rí nà torí náà àti gbogbo ẹ̀yìn ìjàmbá wa ní ẹ̀ka sí ti ẹjọ́ ìwà ní orí ètò ní alẹ́ yìí ọlọ́run ọba àlékè ọlá ìjọba àdúpẹ́ fún ẹnìkọ̀ọ̀kan yín yóò bá aṣọ yín ní ẹ̀sẹ̀ dáadáa ọ̀làlá ìlàhà ìlàlá ọ̀làlá muhammadu rasulula gbogbo ẹ̀yìn àfa wa ní azẹ́ àrítẹ́ wa pẹ̀lú àfa wa alimusibá ọlá òtí ọlọ́run ọba pẹ̀lú yín àfa wa shuaib ahmed
أفاوى المحبوب الله بارك بلوني بن سعيد سلادة أفاوى الشيخ عثمان جار الله أفاوى دادة وخليد يازالين الله بارك دبفوني بن سعيد سلادة أفاوى الشيخ إمام عبد الفتاح لارو وخليد يازالين الله بن سعيد سلادة لا في ما دونه lo kan wa ti fi n balẹ pe awon alfa wa ni won be pelu wa afa wa daada alhaji wa prince almagaji ajisefini awon ara togo kan ọlọrun ba dupe fun yin jọba asan ilesa daada ọlọrun muhammadu dọla abu hanifa adibayo eri awon azihari na al-azhari al-adabi al-azhari awon nu ọlọrun kọba dupe fun gbogbo yin kọba asan yin ẹsẹ daada inshallah ni ọjọ wednesday ama pari babu aniya pelu adisi kan ti o ku nibe inshallah ka to abo si babu izalatu najasa la bo si leyin igbana adisi kokan le logun la mo tun ni ojo wezi kolon fa le mi ati alafia baka na fi aso ikra pe aku ipale ma osu ramadan ti woli bo wore wore olohun je ki oba wa layo awon eto wa ta mo si ninu ramadan kí a má gbàgbé ètò ẹdìdì ẹ mùsàlì jẹ inṣàlá ó wà ní ibẹ pẹlú àwọn ètò tí a mọ sí ní orí rẹ bákan náà ètò tẹfísìrì wa ní ọdún yìí àwọn ètò kan tó ń fẹ́ kọlu àwọn tá a fún mọ̀ pé káwọ́gbó lásìkò àárín ìdí ẹ̀jú òfin ní máa di ara wọn lọ́wọ́ torí pé àdó àwọn àgbàlagbà ní pé ọlọ́mọdé àti tó pín téèyàn bá tó pín má disisi ọ̀nà ni wọ́n máa jẹyọ náà máa ṣeyọ sí níwájú a sì ní fẹ́ ṣe ẹnìkankan ní gbogbo àwọn tí wọ́n máa ní bùkátà sí wa nínú oṣù ramadan kọlọ́ àwọn aláǹjọyọ̀ kó fún wa ní ẹ̀mí àti àlàáfíà inshallah kó tó di pé àbẹ̀rẹ̀ ramadan òní ni 22 oṣù ṣàbàn tó sì bá pé 30 àjẹ́ pé àwẹ̀ máa jẹ́ jọ́mẹ́sàn-án-jọ́mẹ́wàá kan tó sì bá jẹ́ 29 máa jẹ́ jọ́mẹ́sàn-án so gbogbo kọ́míà kó tẹ ọjọ́ méjì sí mẹ́ta síbi tá a wà yìí á gbé àwọn ètò wa jáde sí orí péjì wa ti gbogbo wa ò rí kọ́lọ́ fún wa lẹ́mìí àti àlàáfíà títí ìgbà náà ti gbogbo ọjọ́ máa pàdé ara wa nínú àlàáfíà ní kọ́lọ́ ká máa bẹ kọ́mọ́fì àárẹ̀ sí ẹnìkọ̀ kan wa ọ̀làlá ilàhílọ́lá ọ̀là muhammadu rasulillah ọ̀là sọlọ́lá àríwọ̀sẹ́là ọ̀là aláhàwùlẹ̀ ọ̀là kúwọ́tà ilàbílàhì àríláàrín ọlọ́run rọ̀bá náà takọ́bàlì mí náà iná kan tẹ̀sán náà àárín وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم واهدنا وفقنا لما تحب وترضى يا ذا الجلال والإكرام ربنا أنزل علينا مائدة من السماء تكون لنا عيدا لأولنا وآخرنا تكون لنا عيدا لأولنا وآخرنا وآية منك وارزقنا وأنت خير الرازقين ربنا افرج علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين ربنا آتنا من لدنك رحمة وأجه لنا من أمرنا رشدا دعواهم في سبحانك اللهم وتحيتهم في السلام وآخر دعواهم أن الحمد لله رب العالمين والسلام عليكم ورحمة الله وبركاته يا حي يا قيوم يا جبار منتقم برحمتك يا ربي أستغيث افتح لنا ما سد من أقفال وعمنا بالخير والنوال افتح لنا بالخير والقبول والثواب الله يا رحيم الله يا رحيم يا رحمن يا عالم الغيوب يا ديان وما لنا مدبر سواك أجب عبيد سيدي دعاك
سخر لنا القلوب والأرواح، هيئ لنا من أمرنا فلاحا. يا حي يا قيوم يا سلام، يا مانع منع ما به نلام. يا حي يا قيوم يا جبار منتقم